permanent cure for diabetes. Tí n bá sọ pé permanent cure ìyẹn túmọ̀ sí pé ẹ fẹ́ pa diabetes yẹn pátápátá tẹ́ ẹ̀ ní bá pàdé mọ́ tẹ́ fi dàgbà jẹ́ wọ́n mọ́. Ẹ wá sùkú àgbàdo 5 sí 7. Ẹ wá sún. Ẹ sún títí tí ó fi di powder. Tàbí tẹ́ ẹ sún láti sún kẹ́ ẹ gún. Tí iná bá ti mú lára kẹ́ ẹ gún. Yóò di lẹ́búlẹ́bú. Ẹ wá mú ewúro. Ewé ewúro ni o. Ẹ gún náà. Tẹ́ bá ti wá gún ewúro tán. Ẹ wá ṣe ewúro yìí ní gígún àti powder sùkú àgbàdo. Ṣé àgbẹ̀ yẹn yé yín? Sùkú àgbàdo 5 tàbí 7. Tẹ́ bá ti kójọ tẹ́ ẹ sún, tẹ́ ẹ kó sínú odó, tẹ́ ẹ gún tó kúnná. Ewúro náà ṣe ń pé ẹ gún náà tó kúnná. Ẹ wá kó méjèèjì papọ̀. Tẹ́ bá ti wá kó méjèèjì papọ̀ tán, ẹ wá sè fún ìṣẹ́jú bíi 5 sí 10. Ẹ wá yọ omi yẹn, ẹ yọ sínú bíi ike bọ́tù kan, bóyá empty bottle water àbí bọ́tù tẹ́ra. Ọ̀nà tẹ́lẹ̀ gbà ṣe nìyẹn. Tàbí kẹ́ ẹ mú powder yẹn, tẹ́ ẹ ti gún sùkú àgbàdo tẹ́ ẹ ti gún tó ti di powder. Ọ̀nà tẹ́lẹ̀ gbà lò tó lè yá lẹ́lẹ́kejì yìí. Tẹ́ ẹ ti gún powder yẹn ti fi sẹ́gbẹ̀. Ẹ ti wá mú ewúro, ẹ ti gún, ẹ wá sè, ẹ wá yọ omi ewúro yẹn sínú cup, sínú container kan. Ẹ wá mú ìdajì síbí powder sùkú àgbàdo tó ti di powder yẹn. Ẹ wá fi omi ewúro tá a ti sè yẹn, kò lẹ́ fi somi ẹ̀ tẹ́ fi lò. Ṣàgbọ́n mọ́ sọ pé ìdajì síbí pẹ̀lú omi tó lọ́wọ́rọ́. Dípò kẹ́ wá ṣe báyẹn, tẹ́ ẹ ti gún sùkú àgbàdo tẹ́ ẹ ti sè, tẹ́ ẹ ti sun, tẹ́ ẹ gún, ẹ ti dà sínú bí ike kan. Ẹ wá mú ewúro tẹ́ ẹ gún, ẹ sè, omi rẹ̀ kẹ́ wá yọ. Bómi yẹn ṣe toró náà, ẹ kàn lè fomi díẹ̀ sí kẹ́ wá yọ kẹ́ gbà sínú kọ́ọ̀pù kan. Ẹ wá fi síbí, ìdajì síbí, ẹ fi bu powder sùkú àgbàdo tá a ti gún, ẹ bù sátẹ̀lẹ́wọ́ báyìí. Ẹ dà sẹ́nu. Omi ewúro tẹ́ ẹ sè yẹn, òun lẹ́wàá fi sànù lọ. Ṣàlàyé yẹn ti yẹn báyẹn, àbí kí n tó ṣàlàyé. Sùkú àgbàdo 5 sí 7. Ẹ sún. Tẹ́ bá ti sún ẹ gún kó di powder. Ẹ lè jọ kẹ́ ẹ dàbí pàǹtí ẹ̀ nù. Powder yẹn ẹ fi sọ́tọ̀. Ewúro ẹ gún, tẹ́ bá ti gún, ẹ jẹ́ kí ewé yẹn pọ̀ kẹ́ ẹ gún. Kẹ́ wá bomi díẹ̀ mọ́ kẹ́ ẹ sè. Kẹ́ wá yí omi orí ẹ̀ sínú empty bottle. Ẹ wá mú 1/2 teaspoon powder sùkú yẹn. Ẹ bù sọ́wọ́ báyìí bí ẹbu. Ẹ wá dà sẹ́nu. Ẹ fi omi ewé ẹ sí omi ẹ̀ láti fi sànù lọ. Bẹ́ẹ̀ sì ṣe nìyẹn láàárọ̀ lálẹ́ fún ọjọ́ 7. Lẹ́yìn ọjọ́ 7 yẹn, pẹ̀lú agbára Ọlọ́run ẹ lọ ṣe test. Tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ má ṣàbòsí, ẹ wá give testimony. Iṣẹ́ àwọn baba ńlá baba wa tó dájú ni.